Ele caca, kiki caca. Hey, hey. Oba unile ala. Hey, hey. Adonai Eshadai. Hey, hey. Eyi o godo bale o gede. Eyi o godo bale gede. Ah, eyi o godo. Awon to wa njoba won te ranti yin ma bo ranti yin ni gbogbo ba se nbo ta nwo otun ta nwo osi a ri ami wi pe ijoba to wa nta pe won kayikun abon kayikun ijoba yin ijoba ti wa ijoba ta toju wa ijoba ta mu irorun ba wa ta tun ona wa se ta fun wa lomi ti a di owo ile iwe ta diku iwo san fe ta wa to ma toju agbe a toju onisowo wa toju gbogbo ijoba run lo nbo o ijoba eyi ta yo degede ijoba PDP ijoba tiwa tiwa ni agbara olorun a tu wa lara o amen ijare mo ko ile ko olorun ibo mo dodu ti a o ijare mo ko olorun idibo yi ta yo mo jegede eri mi idibo o lakotan eyin yawa owo ti e ma fi sowo a ma fun yin o ba fun yin te ba ti owo don e da pada o to da a le fun awon elomi olorun agba fun wa o gbogbo ayin agbe adupe lowo olorun o asiko ti leleyi o olorun a fun wa se o. Remember to do what we ask from you. The first thing is tarring of Avo of our road, which is about 12 kilometers. This is the shortest route to Akure from both Ibesi, Ifira, and Shoson. Almost all the bridges covered on this road, except that of Kuro Kurudu, has been built. All this road requires it. Ekwo and Finish. Ifira Market. Yes. Is a sub-regional market. Yes. And so that comes from Abuja, Akure, or Lagos, etc., to this market to trade in foodstuff. It is also the second largest to issue a market. There is the need to build this market to an international standard. Water supply. Most of the over 10 tanks that are down the town are without water. Due to lack of one equipment or the other, we hope you shall be in today. Ilu Ifira jẹ ilu ti gbogbo wa mọ. A dẹ mọ pe ilu dáadáa ni. Ṣùgbọ́n o le da si. Ìdí tí a fi ń dìbò nìyẹn tá a fi ń dàgbà fẹ́ díje. Mo ní pé kí ọ̀nà ràn wá lọ́wọ́. Gbogbo àwọn àgbẹ̀ wa lágbára ọ̀nà ara tù wọ́n. Gbogbo àwọn tó ń ṣòwò torí mo rí pé a kọ́ nínú ìwé tó wà lọ́wọ́ mi pé ọjà wa a fẹ́ kí a gbé sókè díẹ̀ kó jẹ́ international standard ọ̀nà ràn wá lọ́wọ́. Inú mi dùn pé ẹ ti ẹ̀ kọ́lẹ̀. Ká ní pé mo ní ààyè ni mo ti ẹ̀ lè fọwọ́sí ká sàn ẹ̀ ká lè mú dání. So that a jẹ́ nǹkan ìrántí fún wa pé ìgbà tí a wá ètò ẹ̀sọ́ nìyí táwa fọwọ́ sí ni pé kọ́ náà ń fún wa ṣe. Torí ìdí tí àwa fi díje ni pé a fẹ́ ṣe bó yàtọ̀ díẹ̀ bí àwọn tó ṣe máa ń ṣe. A ṣe é torí pé a fẹ́ dojú ti àwọn aráàlú àbí pé àwa purọ́ faraàlú. A wá ṣe pẹ̀lú ọkàn kan ni o. Eli kaka, kiki kaka. Hey, yeah. Oba unile ala. Hey, yeah. Adonai Eshadai. Hey, yeah. Eyi o godo bale o gede. Eyi o godo bale gede. Ah, eyi o godo bale o gede. Eyi o godo bale gede.
eyi taye o gbodo feli o ede eyi o gbodo bale ede eyi la fe londo state ede eyi o gbodo bale ede eyi ma dun londo ti wa ede laruge eyi o gbodo bale